aku dede akoko yi ni leloko ni bi tete lanfani lati wo mi leni gege bi ati mo poju ni mimi ki sai mo foloko ruko mi na o ti yi pada emi ni eyo osunbu kola olomi tutu afefun dara arewa omi ti mo je oba obirin alala isese agbaye leni a ma ni lati soro nipa ise asela fun gbogbo irawo ina gege bi ati mo wo pe ina meta lo wa ani eris ti se ina to kan yoran ani leo to nse ina to gbona ri be ni ani ina sagittarius ni to nse ina tupa gbogbo awon won yi ojo won bere a ma date oni kaluku won bere ni ojo eris bere lati march to april nigbati leo bere ni July to August. Sagittarius bere ni November to December. Awon mo ti abi ni abe awon irawo yi se asela fun irawo meteta ti se irawo ina. Ise jagun jagun ti gbogbo wa mo si ami. Ise jagun jagun oju orun ti se air force ise won ni. Ati ise jagun jagun oju omi. Ise irawo yi ni. Irawo ina meteta le se olopa ti gbogbo wa mo si police. Irawo meteta le se asogba ti se gateman lede oyinbo be ni irawo meteta yi be ni won le se ise ni ile itura tabi ki awon funra won le ko ile itura ti a mo si hotelia. Ise ina meteta le ta ounje bi kon ma se ounje ta ki kon ma ran aso ki won ma ta gbogbo ohun ti won ba n fi ina se jade bi ose irin ikole won le se da ile ise buredi sile abi ki won ta buredi ati be lo asiwaju ni awon ile ninu oselu irawo ina meteta ti won ba sise oselu won ma tete ri owo mu dara dara won le se ise carpenter won le se ise mechanic won le se ojise fun olodumare boya woli ni o afani o tabi olorisha won le se ise ni ile ise ti a mo si ile ise onimonamona ti awon oloyinbo n pe ni nepa bakan na won le se ise ni ile ise panapana ti a mo si fire brigade traffic warder ise won ni ise inu orun o dara pupo ki won ma ta awon kan ton fi na se nitori orun ina ati abuda won o lo papo pupo ninu won je ojogbon ogbontagiri onkowe ti a mo si professor o po ninu won won le ko iwe ti gbogbo eyan mo si awon writer eleyi ni ise ti o dara pupo fun awon irawo meteta awon irawo ti meteta ti a nso yi won gbodo mura gidigidi lati igba ewe won ki won te pamo ise won ki won bo si enu ona ise asela won ki won o le rowo mu ki won ma ba sise elomi ki irawo irawo yi gbodo tete mu te pamo se ki ona ku le tete la fun won nitori pe gbogbo igba ti won ba to omo odun 22 o di dodo ki bukata won ko ju owo to n wole fun won gege bi irawo ina irawo ina owo won ma ya ni aro ton ba tete te pamose gbogbo ina meteta ni o di dodo ki owo won ya ni kutukutu owuro sugbon gbogbo wa lati je ka mo pe ti awon irawo won yi ti won ko ba na ti won ba to akoko kan ti won tin to bi ogoji odun awon irawo ya ma fe ni irewesi bi kon ma na kan ton ki won tori kan asiko yi ni won ni di iranlowo irawo mi yi lo se je wu pe a ma so fun won wu pe iru irawo ti won le fe irawo to da fun awon irawo yi lati fe a si ma mu enu ba leyin ti a ba so ele a ma je ka mo nipa irawo ti won le fe irawo ti won le ba se abi irawo ton le ba da sepo nitori akoko ti mo nso yi ki awon irawo yen le je olurunlowo fun won.
Olorun Olodumare aran wa lowo oriwo ni gbabode sedawo ni gbabode gbogbo eyin ti e ba wo mi fun igba kokko e ba mi like video yi e ba mi share video yi ke de follow page gbogbo won to ba share video yi eni fowo gboku omo eni sinku omo eni sinku kokko owo te fi share video yi ire owo ire ola ire oro ire idunu lo ma wo na owo na alubarika awonu ise eni kokkan wa a ni sise fun ise gbogbo eyin rawo ina meteta ise ase layin ohun ni ati kasile yi kona olodumare kuran wa lowo.